orası. Darıyorsun bazen. Aynı şey zannediyor. İşte bir şey zannediyor. 149 to London Bridge. Zahir çıkardım. Middleton Road. Bazen şey yapıyorsun, polis gösteriyor. Bir yerde polis varsa polisi gösteriyor. Sen buradan gidiyor, baktım valla orada bırak. İnsanlar polis var olduğu zaman kontrol ediyor. Bayağı kişi kontrol yapıyor, polis gösteriyor. Bayağı çok şey mi olmuş, bence bu olmuştu. Bize taktım böyle. Hatta bakınca baktım, göre gibi bir şey. Yakan adamlar, polisler hepsi bir kafaya çekiyor. Tanımasam durdurdu. Taktım içinde müşteri vardı. Namaz kılıyorsun. Geçen hafta da bir müşteri aldım şeye götürdüm. Kimse üst station yok mu? Yani üst station değil bu. Ülker HES hastanesi. Evet, o hasta Tottenham Court üstünde zaten. Oradan gittim market altından Tottenham Court çıktım bu tarafa geldim. Ceza göndermişler. Şeyimiz orası sadece girdiğim yer baslarla durak bisikletlere aitmiş. Ben anlamadım. Niye böyle olur? Sonra ne yaptım biliyor musun? Girdim baktım. Ben bir alt sokakta dönmüşüm. Bir üst sokakta dönsem problem yok. O arayı bastım bisikletlerle sahi var mı? Ama sadece o arayı yapmışlar. Öyle bir yapmışlar ki hani nasıl anlatsam ben oradan girmişim ya. Oradan mesela sağ yapıp da tekrar sol yapsam bir şey yok. Sol yapsam bu taraftan çıksam bir şey yok. Yani şu sokak arasında bu bölümü yapmışlar sadece burası. Yani buradan dolanıp geri gelsen buradan girebiliyoruz. Yani sırf tuzak başka hiçbir şey yok. Ne alakası var? Buradan bütün arabalar geçiyor. Burada niye geçmiyor? Daha o Golf'un hatırlıyor musun? Bir ara dedim sana şu Staksette var. Mektan sonunda bekledim de ceza yedim. Evet. Daha gönderiyorlar. Golf'un üstü. Police pay diyor 170 pound. Halen gönderiyor. Fotokopi canlı. Hayır taklisi. Hep aynı şey. Ödemek zorundayız. Onlar ödemiyor. Yakında keserler. Kaç oldu? 2019. Halen gönderiyorlar. Hiç göndermiyorlar değil mi? Son 1-2 ayda bir tane daha geldi. Jilet olmuş. Evet. London Bridge. Zarf atıyor. Nereye gelsin? Yani derlerse belki ödeyebilir. Almadan bakıyor. Yani biz hatırlatalım da biz unutmadık diye. Fotokopi kağıdı. Ya şey de olsa ne olacak? Private ödemek zorundayız. Ben bir kere McDonald's'ta Ní Nàìjíríà ò lè ṣe fún 63 years. Şeyde durdum. Àfi kọ́ máa kówó yín jẹ, Sevil yerinde durdum. ọ̀ṣẹ̀ títì, ọ̀ṣẹ̀ kankan. Ödedim çünkü dedim şimdi disabled. Ọmọ ara lé sílùú òyìnbó kọ́ máa kówó jẹ. Başka yer olsa bir şey yapamaz. Ṣàkówó ìjẹ náà ṣá. Disabled bir yerine kadar. Mo kí mọ́mí wa First Bank. Ben o zaman neydi? Starbucks'ta park etmiştim. Àwọn grandchildren kan bẹ̀ ṣàlàfíà lọ́wọ́. Yine yapıyorlar. Şimdi Starbucks'ta Nothing seems to work in that contraction country. Ìlú tó ti àlákà. Ìlú tó ti bayé jẹ́.
ṣàánú wa. Sadece burada mı kullanıyorlar? Başka bir ülke yok mu? Gbogbo nǹkan ló ní time. Àǹtí mi Ìyábọ̀ lálàáfíà lẹ́wọ̀ ẹ̀kọ́ ọ̀lẹ́ mà. Èmi tó ń bá tèmi yé lọ nìyẹn. Àbá ṣe ń lọ náà la máa fi wọn àwọn èèyàn wa nílé. Niye tek yapmamış oluyor? Ẹ̀kọ́ ọ̀lẹ́ mọ́mí wa Eunice. Yorùbá nation no going back in it. Síbi kankan tá à ń lọ. Òmìnira Yorùbá la ń fẹ́. Ó dẹ̀ láti wáyé ní kíákíá. Ṣòrí pọ́n tó wà lẹ́gbẹ̀ẹ́ mi èdè ló ń sọ. Tó ń pè ní country nìyẹn. Olúkálukú ló lédè tiẹ̀. Hospital kan wà ní on the right hand side níbí báyìí. Ṣé o ń gbọ́? Òun ló wà ní on the right hand side. Hospital níbí báyìí. Òun ní building ní hospital nìyẹn. Àkó palẹ̀mọ́ Charles next week Saturday. Wọ́n dé ládé. Tó dá wàhálà lẹ́nu nìyẹn. Kò ṣe pé a fẹ́ nǹkan tó pọ̀. Kọ́kọ́ provide the enabling environment. Bir asgari ücretle mi bu altın alır mı? Òun ni Nàìjíríà ò rí ṣe láti 63 years. Ó kọ̀ tó bí gbẹ̀ndùgbẹ̀ndù. Ìlú tó kọ̀ tó bí gbẹ̀ndùgbẹ̀ndù ní Nàìjíríà. Kò ní ìwúlò kankan tó ń ṣe fún yàn kankan. Àtọmọdé àtàgbàlagbà gbogbo yẹn wá fẹ́ sá kúrò nínú ìlú. Kọ̀ tó bí gbẹ̀ndùgbẹ̀ndù ni. 80 bozarsan da 145 lira. Bó bá ṣe dreadlock ọlọ́pàá dẹ dúró. Ọlọ́pàá ṣe ń dáyàn dúró ni sójà máa dẹ dúró. Àdẹ ń sọ fáwọn èèyàn wa pé ṣé bó ṣe yẹ kó ṣe náà nìyẹn for 63 years. Museum of the Home. 180 ya. Kí gbogbo alẹ́ nǹkan sí o ẹ̀kọ́ lẹ́wọ̀n. 50 liraya yani şu olursa ne olur? A ní ká máa fi wọ̀nyí náà bó ṣe ń lọ náà ni. London náà jù báyìí lọ orí gbogbo ẹ̀ bó ṣe kéré. 130 tabii. 50 lira kesin. 130. Bó bá ṣe tàtú ọlọ́pàá dẹ dúró a máa bèrè pé kí ló dé tó ya tàtú sára. Bẹ́ẹ̀ ni Mr. Ọládìméjì ìlú wèrè ìlú àwọn ìsinwín Zazu country. Benim bir arkadaş var benziyorlar. Ìyẹn kan ló ń ṣiṣẹ́ eléyìí tó ń lọ yìí nísìn delivery ló ń ṣe yẹn bó ṣe ń lọ yẹn bí ó ń lọ pick up ni bí ó ṣẹ̀ṣẹ̀ tán ni báyìí ṣe pé bicycle ló ń gùn. Wọ́n máa pariwo Nigeria go work ìyẹn ló máa dàgbà sí. Ṣòro eléyìí náà nísìn delivery ló ń ṣe yẹn. Ó ṣe kò ṣe. Gbogbo náà ń béèrè fún léléyìí o a béèrè fún too much o for 63 years. Àwọn èèyàn ṣe ń ṣetán níbi iṣẹ́ ẹlòmíín ṣe ń lọ ṣe night. Ọ̀dọ̀ tiwa nísìn ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí la máa lọ. Bígbà tó yẹ pé àwa la pa Jésù. Ṣọ́nà àwa la pa Jésù ni. Ṣáwa nìkan la fẹ́ rí Jésù. Àtọ̀nà wa. Yeah, bicycle delivery. Oríṣiríṣi iṣẹ́ ló wà. Èyí tó bá tẹ́ lọ́rùn ló máa ṣe. O lè ṣe kitchen porter, o lè ṣe engineer, o lè ṣe health worker. Kò wá sí pé o ṣe tán ní yunifásitì ní Nàìjíríà wá ń bọ̀ níbí báyìí. Wà á kọ̀ wá ríṣẹ́ gbám tó ní work experience. Ọ̀nà oró fígbà ríṣẹ́ náà. Ṣé wọ́n tó níṣẹ́ ló máa ní tó ní work experience? Work experience náà nídìí yìí. Wọ́n nídìí. Ṣòrí pé kò sí àwọn tó ń jáwó tíkẹ́ẹ̀tì nílẹ̀ lẹ̀. Prayer without work. Gani Olóyèdè mú kí ìyá mi àdùn ni mo kí ń mọ̀. Ṣòrí pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi èdè ló ń sọ. Báwọn ṣe gbọ́ tèmi lèmi náà ṣe gbọ́ tiwọn. Tó ń pè ní country yẹn. Oníkan ní gbogbo àwọn sọ English òṣì kan. Gbogbo local government ò ṣiṣẹ́. Gbogbo àdúgbò láti sọ di ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí. Ìṣẹ̀ṣe àwa ṣe ìṣẹ̀ṣe gan mọ́. Bàbá wa ṣe ìṣẹ̀ṣe wá níyẹn wà diabolical. Àwa nìkan là ń jọ̀nù lé ní Nàìjíríà àti ní Áfíríkà.
tó bá wo òkè yẹn sórí gbogbo àwọn views yẹn sórí gbogbo àwọn ilé yẹn àwọn tó ń decide ayé wa nìyẹn sórí gbogbo building tó ń wò yẹn sórí gbogbo building yẹn má bínú sórí gbogbo building tó tọ́ building yẹn àwọn tó make a decision wa nìyẹn bẹ́ẹ̀ ni gbogbo lane yẹn ò ju 3 lanes lọ sí nǹkan kan táwa rí ṣe ìwọ náà wo títì yẹn 20 miles per hour ni tó bá ṣáájú bẹ́ẹ̀ lọ kámẹ́rà máa yẹ gbọ̀ǹkan ló ní system á bínú jàre nígbà tó bá jáde wá sí ìgboro ló máa mọ̀ pé ayé ò pé méjì ayé ò pé méjì ayé kan ló wà o kíyàn kan ọkà jọ ẹ pé kìíní kan ó dáa pé ibi tí wọ́n ti bọ́lẹ̀ lélẹ́yìn ṣọ́ọ́dẹ̀ ṣáà street á bínú láti bọ́lẹ̀ ní sí Wikimedia náà ni gbogbo nǹkan ló ní system látàwọ̀ ní system tó ń ṣiṣẹ́ fake country London náà jù báyìí lọ kí èèyàn kan kó kàjú kan kó bọ́ alálẹ̀ wa lọ London bismillah excuse me sir thank you yeah. Thank you, driver. She'd have to wait for me for a change, wouldn't you? Yeah. We're going to start. London, wow. I feel alright. Hey. Money meeting kan ni o. Love meeting kan. Wọ́n ṣe meeting Yorùbá Nation náà. Èmi náà ní private life. Àbẹ̀wọ̀n pé mo ní private life ni. Mo ní private life now. Àbí? Láti ẹjẹ́ ń tọ́nà ẹ̀ padà. Bó ṣe ń lọ. Mo ní private life. Ṣé mo tán pè ní private life? Èmi náà ní private life tèmi. Apart from Yorùbá Nation. So Yorùbá Nation ó ti gba enough of my time but mo ní private life. So ẹ̀yin tèmi mo ń padà bọ̀ later. So kò jù báyìí náà lọ sórí ẹ má bínú ọwọ́ mẹ́ta ni mo fi ń ṣe phone Instagram gbogbo ọwọ́ ti kún wàá máa ní láti lọ nísìn. So ṣé wọn náà rí bó ṣe ń lọ gbogbo yín pátápátá ni mo ṣàdúrà London fún wàláì kọ́lọ́n bá ń jẹ́ kó rí visa fún ẹ kí wọ́n náà wá rí bá ṣe ń struggle lọ́tún lọ́sì ìgbádùn náà wà ó owó nǹkan rẹ̀ ló ní system máa ní láti cut off mi sí because mo ní láti wo máàpù bí tí mò ń lọ gbogbo nǹkan làwọn máa ń wò ní máàpù mi tí wọ́n kàn máa rìn lọ yòóyòó ìlú tó bá béèrè ọ̀nà lọ́wọ́ yẹn á kàn ní go that side wàá kàn máa rìn ó yẹ kí n máa ṣe skit ní ṣá kébì náà máa tẹ̀ máa jáwó gbogbo yín lẹ̀ ń ṣe skit ní Nàìjíríà ǹjẹ́ mi náà ní bẹ̀rẹ̀ skit báyìí ní UK wọ́n gbé mi tì bínú ẹni máa jí mi gbé á try ẹni bá fẹ́ jí mi gbé ẹni bá ti jí mi gbé ó gbọ́dọ̀ jí gbogbo ọmọ Yorùbá gbé nìyẹn mo dé ẹni tó jí gbé tì wàláì nínú London ẹ jí mi gbé nínú London wàá try gan ìgbà kan ní Buhari rí yẹn ṣe kò lè rí yẹn ṣe mọ́ nísìn ìgbà kan ní Buhari rí ṣe kò gbọ́dọ̀ rí yẹn ṣe mọ́ nísìn ọ̀rọ̀ tí bá ṣe tán máa padà wá àlè wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni short dish àdúgbò àwọn olówó ìrọ̀ lẹ pa àdúgbò àwọn olówó o àdúgbò mẹ̀kúnnù ibi tí Ṣèyí Tinubu ra lé sí làdúgbò olówó ní St John's Wood a máa gbé yín lọ síbẹ̀ ní bíyà mo nílé lọ́la mo busy lọ́la bíyà Thursday lágbára Ọlọ́run a ṣeré lọ sílé tè Ṣèyí Tinubu $11 million house so kò jù báyìí náà lọ so ẹ jẹ́ kí n máa lọ mò ń padà bọ̀ later because mo ní just 10 minutes láti dé meeting tí mò ń lọ so tó bá rí dúdú ẹgbẹ́ wa jórí sí máa débẹ̀ níjọ́ Thursday kọ́lọ̀ ń ṣọ́ mi dìgbà yẹn
ṣé àwọn mọ́mì ti sọnù ni àwọn mọ́mì tó ń drive ti sọnù ọlọ́run ó ti sọnù torí àwọn ìyá arúgbó a máa drive tó bá lọ drive ní Nàìjíríà jí ẹgbẹ́ nìyẹn àwọn obìnrin wa máa ń drive ṣeréṣeré ní abroad o àti drive ní Nàìjíríà problem ni wàá máa sá fágbèrò wàá máa sá fún last man wàá máa sá fún this wàá máa sá fún that wàá máa sá fún gbogbo wọn. So alright, shout out to everybody. Apáde later ẹ jẹ́ n lọ parí meeting tí mo ní kò ń ṣe meeting Yorùbá Nation náà private life. Alright, take care, bye for now. So àríra later.